A kú dédé àkókò yìí o, ìròyìn yàjóyàjó ni mo mú wá sí gbọ̀nyìn láti iléeṣẹ́ Jígí Alára ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu àti Àtíkù ti kí ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ yàn sípò lórílẹ̀-èdè Ghana John Mahama kú oríire o. Àṣeyọrí rẹ̀ nínú ètò ìdìbò tó wáyé ní ọjọ́ 7 oṣù kejìlá ọdún 2024. Nígbà tó ń kàn sí ààrẹ Mahama lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀, ààrẹ Tinubu ní òun lérò pé ìpadàbọ̀ Mahama sípò ààrẹ yìí máa pèsè àǹfààní púpọ̀ fún àwọn orílẹ̀-èdè Ghana, ilẹ̀ Áfíríkà. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ ààrẹ fi léde fún àwọn akọ̀ròyìn, Tinubu kí àwọn ọmọ orílẹ̀-èdè Ghana kú oríire lórí bí wọ́n ṣe fún ìjọba àwarawa ní àǹfààní èyí tó mú àlàáfíà jọba lásìkò ètò ìdìbò náà. Tinubu ní ohun ìwúrí àti àwòkọ́ṣe ńlá ló jẹ́ fún gbogbo àgbáyé o, pé orílẹ̀-èdè Ghana pinnu láti lo ìjọba àwarawa láti mú ìgbáyégbádùn bá orílẹ̀-èdè náà. Ní orílẹ̀-èdè Nàìjíríà, ètò àwọn aráàlú ní láti yan olórí wọn fún jẹ́ ohun ìwúrí púpọ̀ o. Bákan náà ni ààrẹ Tinubu tún kan sáárá sí igbákejì ààrẹ orílẹ̀-èdè Ghana tó tún jẹ́ olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú NPP Muhammadu Bawumia fún bí ó ṣe gbà pé òun ti lulẹ̀ ṣáájú kí àjọ elétò ìdìbò tó kéde. Tinubu ní ohun tí Bawumia ṣe ṣàfihàn igbákejì rẹ̀ sí ìjọba àwarawa ni o. Níparí ọ̀rọ̀ rẹ̀, ààrẹ Tinubu dúpẹ́ lọ́wọ́ ààrẹ Nana Akufo fún bí ó ṣe jẹ́ olórí rere tó ní ìfẹ́ àti ìlọsíwájú orílẹ̀-èdè Ghana lọ́kàn. Yàtọ̀ sí Tinubu, igbákejì ààrẹ Nàìjíríà tẹ́lẹ̀ tó tún díje du ipò ààrẹ lọ́dún tó kọjá, Atiku Abubakar náà tún kan sáárá sí ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò. Abubakar ló fi ọ̀rọ̀ ọ̀hún léde lójú òpó X rẹ̀. Ó ní ọlọ́lá jùlọ ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, mo kí yín o kú oríire. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ tèmi ni Afọláṣadé Abbas láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣé púpọ̀. Ètò tó máa ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.